Ìṣẹ̀ṣe TV. Ìpamọ́lẹ̀ o, ìpamọ́lẹ̀. Ta ni wọ́n fi ń ṣe yẹ̀yẹ́? Ta lẹni tó ń fèyàn ṣe yẹ̀yẹ́? Ta ni onítọ̀hún táyé fi ń rẹ́rìn? Ṣé wọ́n ń fìwọ́ rẹ́rìn ni ìwọ olùgbọ́ mi? Ta sì ní fìyàn rẹ́rìn? Ta ló mú ìyìn wá? Ṣé wọ́n ń fi rẹ́rìn àbí wọ́n ń fi ṣe yẹ̀yẹ́? Ṣé nítorí ipò tí wọ́n wà ni àbí torí owó àbí torí nǹkan míì? Ẹ̀yìn rẹ̀ ó dáa, ẹ̀yìn rẹ̀ sì ti dáa. Lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìgbìyànjú ní gbogbo ọ̀nà tó bá mọ̀. Gbogbo ẹ̀ á dára fún ẹ. Ẹ gbọ́ ohun tí Ifá wí nínú gbogbo ẹni tó bá ń fi ní ṣe yẹ̀yẹ́. Bóyá o wà ní ipò kan lénìí, ayé wa ti wò pé pẹ̀lú ipò tó wà yìí o ò lè bọ́ ńbẹ̀, wọ́n wá ń fẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n ń fẹ́ ṣe lẹ́yà. Gbọ́ mi, ìwọ olùgbọ́ mi. Elédùmarè ó ti ṣe ètò bí ó ṣe dá gbogbo ipòkípò tí o bá wà. Táyé ń fi ẹsẹ̀ sí tí wọ́n ń fi ẹsẹ̀ yẹ̀yẹ́ lénìí. O la àwọn ìlàkọjá yìí, o là kọjá nítorí kò fi lè kẹ́kọ̀ọ́, nítorí pé Elédùmarè ó ti pèsè iwájú fún ẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lénìí kó o fi lè ní àfojúsùn ọjọ́ iwájú. Nítorí ohun tó ṣẹlẹ̀ sí ẹ lénìí tí ò bá ṣẹlẹ̀ tó bá di ní ọjọ́ iwájú tí gbogbo nǹkan bá dáa tán, o lè má ní àfurasí. Ìwọ olùgbọ́ mi, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ifá sọ nínú Ifá Òdílọ̀tún Ọ̀wọ́nrí lósìn. Ẹ gbọ́ ohun tí Ifá wí. Ifá ní ìdí arínrín máa rìn, ọmọ kékeré ní sinú rìndìnrìndìn ní fi roko àgbàlá. Òun ló ṣe fá fún Ọ̀rúnmìlà ògiri yẹn dà. Ìgbà tí bàbá ńlá ó tóbi lọ́jọ́ ojúgbòrò mẹ́kún, ẹbọ wọn ní kí bàbá ó ya máa ṣe. Ọ̀rúnmìlà ló lọ sóko aláwo. Lọ́dún yìí ìjú òun lè là. Wọ́n ní k'Ọ̀rúnmìlà, wọ́n ní kó rúbọ. Wọ́n ní ṣùgbọ́n kí bàbá kó lọ gbin obì púpọ̀, wípé látara obì Ọ̀rúnmìlà ó là, yóò rere púpọ̀ ńbẹ̀. Ọ̀rúnmìlà ò jiyàn. Ọ̀rúnmìlà bá rúbọ, ló bá lọ gbin obì. Obì yìí ó wá so púpọ̀. Tí àwọn èèyàn bá kọjá ní obì náà, wọ́n á ní ẹni tó ní obì yìí ọdún yìí, ẹni yìí ti là, ẹni yìí ti dolówó. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n mọ̀ wípé Ọ̀rúnmìlà wípé òun ló ní obì. Wọ́n wá ń ṣe ìkórìíra rẹ̀ nítorí ipò tó wà, nítorí pé wọ́n ti rí pé ọlá rẹ̀ ti dé. Inú àwọn yòókù táwọn náà ń ta obì, táwọn náà ń ṣiṣẹ́ ajé, inú wọn ò dùn sí. Àsìkò tí ó yẹ kí wọ́n ṣe obì, kí wọ́n jèrè obì ó ti tó. Wọ́n ká obì wà nílẹ̀. Ó wá di ọjọ́ kan, Ọ̀rúnmìlà ló wá gbé obì, ló wá ń gbé lọ sọ́jà. Obì yìí pọ̀. Níbi tó ń lọ, b'Ọ̀rúnmìlà sì ṣubú náà ni. Gbogbo obì tó gbé sórí, tó ń gbé lọ sọ́jà, gbogbo obì náà ó ti là gbẹrẹngẹdẹ, kò sí èyí tó lè sàmbè mọ́.
Ọ̀rúnmìlà wá wò pé àwọn babaláwo sọ pé wọ́n là lọ́dún yìí, ọgbọ́n òun gbogbo obì tó yẹ kó wọ́n tà lóòótọ́ obì òun so, ṣùgbọ́n obì tó yẹ kó wọ́n tà gbogbo obì náà ló tún ti láàyè. Gbogbo àwọn tó wà lọ́jà tínú wọn ò dùn sí bí obì Ọ̀rúnmìlà bó ṣe rí tẹ́lẹ̀, ńṣe ni wọ́n wá ń fi Ọ̀rúnmìlà sílẹ̀, àṣírí rẹ̀ ti tú, ẹ̀rù bàbá olóbì tó so, orí wa mú. Ọ̀rúnmìlà wá ń wo rẹ̀ pé ṣé òun wá lòun di ẹni tí gbogbo àwọn ọmọ aráyé tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ báyìí? Inú Ọ̀rúnmìlà ò dùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀pọ̀n wá sẹ́ òkùtẹ́yẹ̀. Ẹni tó jẹ́ ọba ìlú nígbà náà tó jẹ́ Ọlọ́fin, ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ obìnrin, àárẹ̀ bá kì í ní ọgbádùn, wọ́n bá pe àwọn aláwo. Ìgbà tí wọ́n gbé pẹ̀pẹ́ náà lẹ̀, wọn ò rí fá méjì. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n lọ wá obì, kì í ṣòbí odidi o, obì tó bá ti là sílẹ̀ tí wọ́n tẹ́ sórí igbá, òun ni kí wọ́n lọ wá. Wọ́n wá obì wọn ò rí. Àwọn kan ló wá júwe ọ̀dọ̀ Ọ̀rúnmìlà pé bàbá kan bẹ níbẹ̀ ni obì rẹ̀ tó ti ṣubú lulẹ̀ gbẹrẹngẹdẹ. Bí wọ́n ṣe dé ọjà, wọ́n rí Ọ̀rúnmìlà pẹ̀lú obì rẹ̀. Obì làwọn wọ́n rí pé bí ẹ̀là ni àwọn kan gbé lọ́wọ́ kan ni. Ó bá di rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, ó bá di ilé ọba. Ọ̀rúnmìlà wá ní iyì òun obì òun ti là, irun wá tún lè tuntun ṣẹlẹ̀ yìí báyìí nítorí Ọlọ́run. Kí ilé tuntun ṣẹlẹ̀ yìí? Ọ̀rúnmìlà bá gbá tẹ̀lé wọn. Wọ́n mú obì, wọ́n fi ṣe fá, wọ́n fi ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ìgbà tó ṣe tán, ọmọ náà wá gbádùn, ọmọ náà wá dìde. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ wa wò pé tó ìbúlẹ̀ wá ti rí obì o. Wọ́n ní bàbá tó dúró lọ́ọ̀kan yìí ọ̀dọ̀ rẹ̀ làwọn ti rí gbogbo àwọn obì ẹ̀ láyé. Ọ̀rúnmìlà wá wò pé wọ́n wá béèrè pé bàbá èló ni obì yín? Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún Ọ̀rúnmìlà náà, akérèfọ́gbọ́n ṣe ní obì tó yẹ kó tà ní ọ̀kẹ́ kan, ó ní obì kọ̀ọ̀kan igba ọ̀kẹ́ ni. Wọ́n ní mélòó lóbì rẹ̀? Ọ̀rúnmìlà ọmọ yóò bì. Ọ̀rúnmìlà kan buyì kan ni. Ọba ní táwọn bá fẹ́ máa wo gbogbo owó yìí ọ̀pọ̀, ó kàn gbé òbítíbitì owó ló kàn gbé fún Ọ̀rúnmìlà. Inú Ọ̀rúnmìlà wá ń dùn. Ọlà yìí wá dé, ọlà yìí pọ̀ bẹ́ẹ̀ ni òní mọ̀mọ́. Ẹ wá wò, ẹ wo ọ̀nà, ẹ wo nǹkan tó Ọ̀rúnmìlà ní lọ́kàn, ẹ wo ọ̀nà tó gbàlà. Tó bá wà tó bá ṣe nǹkan kan lénìí, tí ọ̀nà náà tó bá rí tí ó fẹ́ dí tàbí torí ìpèníjà ní ọ̀nà náà, ẹ tẹ̀síwájú. Nínú ìtẹ̀síwájú yìí, ayọ̀ ni ó gbẹ̀yìn. Ẹ wo bí ayọ̀ sì gbẹ̀yìn Ọ̀rúnmìlà. Ìwọ olùgbọ́ mi lọ́kùnrin, ìwọ olùgbọ́ mi lóbìnrin, iṣẹ́ tó bá ń ṣe tẹpẹlẹ mọ́, má wo ẹnu aráyé, má wo ẹ̀gàn aráyé. Ọmọ aráyé ó pẹ̀gàn. Tẹ̀síwájú, Elédùmarè wà pẹ̀lú ẹ. Ẹ̀là ìbọ̀rú, ẹ̀là ìbọ̀yẹ̀, ẹ̀là ìbọ̀ ṣíṣẹ́ o. Ìṣẹ̀ṣe.